ìbà fọlọ́run ọba, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Ṣèbí torí Ọmọ́tọ́lá ṣe mú mi náà tí ń ṣọjọ́ òbí lónìí mo ṣe wá bí. Adúmáradá rẹwà lóbìnrin, òní ọjọ́ ìbí rẹ̀ ò máa ní dọ́jọ́ ẹkún láṣọ Olódùmarè ọba mi. Àṣeyá wa ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí lágbára dání má gbàgbé ọba. Ṣèbá ọdọọdún ní sákọ́rúrẹ́, ọdọọdún ní kọ́ńsọ̀lágbọ̀lọ̀ ọdún màmá nílé ká má ṣe wọ́n mọ̀bí lórí àtẹ. Mo ní kó gbọ́ bí olú gbogbo tìbí gbó, kó gbọ́ bí olú gbogbo tìbí kó wá gbọ́ bí àwọn àgbà kan. Èyí tí wọ́n kọ́ máa ń ṣèǹdè lóde ọjọ́ sí. Ọmọ́tọ́lá ṣe mo lóhun tí wọ́n ṣọdún èyí náà. Àṣeyá ṣàmọ́lọ́lá dání má gbàgbé ọba. Ilé ló bá wọ ọba wòde, ẹ̀yìnkùlé ló bá ọba wòde, yàrá ló bá wọ ọba ọ̀kọ̀ọ̀kan lé. Mi ò forí ẹ síkú bẹ́ẹ̀ ni mi ò kúkú forí ẹ sá ìdààmú ẹ sọ́wọ́ mo ọ̀sọ́lá mo ẹ sáìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mà ní o. Ṣèbí ọmọ Zamba ṣáà ni mo òun ké sí o. Ọmọ́tọ́lá ṣe mímú náà tí ń ṣọjọ́ òbí lónìí mo ní kórí jẹ́ òpẹ́ láyé. Ó yá gbéra àlẹ́ òdìdí ó dìrú àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ́tọ́lá ṣe mo ní o máa gbóhùn ẹnu mi kó máa gbọ́ bọ́ sípò kí inú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ṣe bá Òjó o, mo ṣe bá Jàyí, mo ṣe bá Ìbùkúnlé, mo wá ṣe bá Ògúnmọ́lá ológo kẹ̀ríkẹ̀rí lójú ogun ẹ̀yìn lọ́mọ wọn kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú Lagos àtúbí àlọ́ṣàn ọ̀pọ̀ kí ìlú àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Olúbàdàn ìlú olóyè tí ó díje, ìwọ lọmọ Olúbàdàn ìlú olóyè tí ó rújú rárá. Mo ní bèèyàn bàbá ìdẹ́lẹ̀ ológbòjò kò ní bómi lému, alágòdì lọ́lọ́mi àfúrú, aláǹfààpàdé lọ́lọ́mi dòkun dọ̀sà ilé bàbá yìí. Mo wá lára ìyáyá o, wọn ò lómi ṣèbí gẹ́gẹ́ lomi tí wọ́n ń pọ̀ mu. Abẹ́ Ìbàdàn lọ́lọ́mi lọ́lọ́dọ̀ dòkun dọ̀sà ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀wọ̀ ọmọ ajórosù, ọmọ ajẹgbíyọ, ọmọ àfikàrà ọ̀fọ̀hún ṣáà ọ̀pọ̀ kí ìlú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mẹ̀múnà mo ní o tí wọ́n ṣọdún eyín náà àṣeyá Ṣàmọ́lọ́lá dání má gbàgbé ọba. Ọmọ́tọ́lá ṣe máa gbọ́ o tí wọ́n ṣọdún eyín náà. Gbogbo bí olú gbogbo tìbí gbó láṣọ Olódùmarè ọba. Mo lọ wá ní ọdẹ́rọ̀pọ̀ ọdẹ́pẹ̀rọ̀ òkété, mo ní kúkú kórí òkété, kí bànújẹ́ kórí òkété, káìsàn kórí òkété láṣọ Olódùmarè ọba. Mo lọ la tó tí lè wá